ọmọ gbọ̀ngbọ̀n tó dì mẹ́sìn lẹ́yìn ọ̀run èyí tó jẹ́jọ́ oníkò yóò lè jẹ́ kó gélé gbẹ̀gbẹ́ gbẹ̀jù gbẹ̀gì yọ̀bí lólu olóòtú ẹ̀gì ọmọ akútakótó lóko mọ́rẹ̀ rí àbàjá ìkòyí ẹ̀jọ́ tó lọ sọ́dẹ̀ rèé kólé ìgbà tó mi dé olè tí kólé rẹ̀ náà lọ pẹ̀kí ló pàdé olè lọ́nà ló bá bẹ́ẹ̀ lórí gègé ìkòyí ẹ̀jọ́ lẹ́mi ní ó pààyè olè tó bẹ̀rẹ̀ òun lọ ọmọ ojúmọ́ kan ogun kan lúkúlúkú ojú ọlọ eégún inú àdó ogun tí ò bá yé rẹ̀ ló kú kan. ẹ̀ṣẹ́ ẹ pàdé mi ní ọjọ́rú tó bọ̀ nítorí pé orí kì í orí ẹ̀ṣọ́ apá kìíní lè ṣe ṣe gbọ̀ngàn yìí ó kùn gan ni àfi bí okùn oṣù ní ọjọ́rú tó ń bọ̀ ni a máa fi ní apá kejì gbọ́ kódà ó tún dé apá kẹta àmọ́ ẹ má gbàgbé o ní ọjọ́ ẹtì ọ̀sẹ̀ tá a wà yìí ni a ò fún kọ́ wa ní èdè Yorùbá tí a tún máa yànnàná èdè lónírúurú ọ̀nà bẹ́ẹ̀ ni a sì máa kọ́ wa tá a ṣe ń pòwe tá a ṣe ń lò àti tá a ṣe ń túmọ̀ rẹ̀ ní ọjọ́ ìsinmi tó ṣe pabambarì láwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ Yorùbá ilẹ̀ tá a ṣe dálẹ̀ àti tá a ṣe dálẹ̀ bẹ́ẹ̀ èmi ọmọ yín náà ni Àlàbí.